Okay, well, just want to quickly take my 20 minutes of tidying up in the house, and we listen to this together. Eka kogbo jingle ina kato continue program. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ ńlá kan mà ní mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà yan owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ní wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank. Ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African sefa, Gambia dollars àti Libyan dinar. Bákan náà ni náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Bóyá lẹ́tí ẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo dọ́là 12 ni. $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà àti ẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí +234 9067050000 lẹ́ẹ̀kan +234 9067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà owó àwa ọmọ Yorùbá RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo wa ó ní tí mo fẹ́ play ni látọ̀dọ̀ bàbá wa kan wá tí máa sáré fọ àwọn abọ́ tó wà nínú kitchen yìí torí kí n tó I'm working with time yẹn tẹ́ fi aago mi sọ̀rọ̀ torí kí n má lọ go out of my time. I have about just 20 minutes or so. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́ nípa rúbà. Lákọ̀ọ́kọ́ àwọn kan máa ní èwo tún ni rúbà, èwo ni lẹ́ńfì, èwo ni tap-tap, ta ló ni lẹ́ńfì, ta ló ni tap-tap, ṣọ́mọ Yorùbá ló ní? Ìbéèrè ni o, ṣọ́mọ Yorùbá ló ní lẹ́ńfì àti tap-tap ta fi ń send owó sí Nàìjíríà? Until we love what belongs to us and we promote it and we build it. Ọmọ Yorùbá kọ́ ló ní Facebook, ọmọ Yorùbá kọ́ ló ní TikTok. Gbogbo wa la wà lórí TikTok, Facebook, YouTube, Instagram. Gbogbo wa la ń lo different application. Àbọ̀rọ̀ mọ̀ yín. Gbogbo wa la ń lo all these apps, but I refuse láti support èyí tó jẹ́ tọ̀dọ̀ tiwa. So until we start appreciating that, ó máa difficult fún wa. Ìyẹn làwọn kan náà ṣe accept Yorùbá nation. Ìyẹn kan làwọn ṣe ń disagree pẹ̀lú ẹ̀. So ẹni tó ò bá tí ní rúbà bó ò tẹ̀ lówó tó fẹ́ fi sí lọ register kó ní lọ́wọ́. Just like bí gbogbo yín ṣe ní Facebook. Ṣé o mọ ẹni tó ní Facebook rí? No, mò ń béèrè kó tó kó dátà ẹ lé wọn lọ́wọ́ ṣó rírí. Ṣé wà tí ẹjọ́ jókòó ẹjọ́ ṣàgrímẹ̀ntì pé tí bá ti fún ẹ ní data mi o nǹkan báyìí ló máa fi ṣe. Let us trust and believe in what belongs to us. That should start with me and you. Ìyẹn la máa fi ní lọ síwájú nínú kan tá gbé dání. So táwọn kan bá ní èwo ni rúbà, èwo ni kíríkọ. Yes, as part of pé a fẹ́ kúrò ní Nàìjíríà, a gbọ́dọ̀ mọ̀ bá ṣe fẹ́ secure owó wa fáwọn tá lówó àtàwọn tá ní. So èdè tó tí ní rúbà lọ register èmi endorse. Bẹ́yìn náà ṣe endorse TikTok tẹ́ ẹ̀mẹ́ni tó ní rí. Bẹ́ ṣe endorse Facebook tẹ́ ẹ̀mẹ́ni tó ní. Bẹ́ ṣe endorse X. Gbogbo alákó details wá síbẹ̀ la register. So one thing is, even if you don't need the service, lọ register kò ní lọ́wọ́ so that gbogbo àwọn tá fi ń send owó náà sa abroad. Gbogbo àwọn nǹkan tá fi ń send owó yẹn àwa kọ́ la ní. So and we trust them la ṣe operate pẹ̀lú wọn. Èmi ti lo lẹ́ńfì láàrin wíìkì yìí. Èní ni Tuesday àbí? Yes. Mo sì lo lẹ́ńfì lánàá.
mo fi send the 200,000 naira lọ sí Nàìjíríà láti bíbá. So over important that we understand that, and I'll play that advert one more time. I'll actually play audio tí mo fi play gangan. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ ńlá kan màmí mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà yan owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ni wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank. Ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African sefa, Gambia dollars àti Libyan dinar. Bákan náà ni náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Bóyá lẹ́tí ẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo dọ́là méjìlá ni $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà àti ẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ̀ ń fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí +234 9067050000 lẹ́ẹ̀kan sí +234 9067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà owó àwa ọmọ Yorùbá RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù. All right, so now that is gone. The fẹ́yìn tẹ́ ń béèrè pé ẹ wọ ọ̀ràn míyàn. I believe lágbára Ọlọ́run if all goes as planned, àwọn YSDM wọ́n ń bọ̀ lórí Yorùbá World Media láti wá sọ fún wa bá ṣe máa dá £10, €10, $10, 10 sefa, 10 euro, 10 Libya money, gbogbo owó tí wọ́n ní ká máa dá ní every month. A sọ pé àwọn Biafra ní 2019, torí mo ní time púpọ̀, I'm working with time. Wọ́n fún ilé-iṣẹ́ kan ní Amẹ́ríkà tó jẹ́ a lobbyist organization, wọ́n fún wọn ní $85,000 every month. Ní Nnamdi Kanu IPOB ń san fún ẹni tó jẹ́ chief of staff Donald Trump lẹ́ni tó ń pè ní Susie Will. Gbogbo yín náà lẹ ti gbọ́ fídíò yẹn lọ́tọ̀ gbogbo àwọn medias. Kò ń ṣe pé wọ́n sanwó yẹn o, $85,000. So tábà náà fẹ́ gba Yorùbá nation, ẹ lọ fi owó sí ilé àṣẹ Yorùbá ẹ wọ ọ̀ràn míyàn. But wọ́n ń ṣe àwọn upgrade kan tí mo wà aware of. But lọ́la wọ́n ń bọ̀ lórí Yorùbá World Media láti wá ṣàlàyé fún wa. Tá a bá dá owó náà ń dáwó afẹ́fìjà o, but à ń dá owó pé a fẹ́ prepare láti exit Nigeria. Ó wà important. Ìwọ tó wà Nigeria náà má sọ pé ò ní 120 naira. O gbọ́dọ̀ ní 120 naira. O lè kúṣẹ́ títí kó má ní 120 naira. Ọlọ́run ò ní kó kúṣẹ́ tó yẹn. 120 naira ó ti cover yìí tẹ́ wà ní Nigeria for 1 year. Ó wà very important. Very, very important that we continue to put our money where we can be able to prepare our mind. So ká má sọ̀rọ̀ púpọ̀ jù. Bàbá wa Francis Wọlé, àwọn ló fẹ́ lè ránṣẹ́ sí mi láti jọ́ Sunday. Mo fẹ́ kájọ tẹ́tí kájọ gbọ́ títí tá máa fi fẹ́ parí ètò yìí. Ẹ káàárọ̀ Dr. Victor Taiwo. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ara ò lè bí. Ìyàwó yín àtàwọn ọmọ yín ń kọ́. Ẹ̀dẹ̀kú iṣẹ́ ìlú. Àní ṣe lásán o. Mo dúpẹ́ fún àwọn releases, àwọn messages ẹ máa ń send. Mo ní láti comment lórí the last message ẹ send sí mi lánàá. Ẹ rí pé mi kì í sábà comment lórí message yìí.
I just leave it as it is. But eléyìí tẹ́ send yìí ó ṣe kókó ó ṣe pàtàkì kí n explain some few things kájọ sọ nínú Bíbélì gan Olúwa ní come let us reason together. I think it's in the book of Isaiah or so. Ó ní ẹ wá ẹ jẹ́ kájọ sọ àsọyé. Mo fẹ́ kẹ́mi àti ẹ̀yin kájọ sọ àsọyé nítorí pé ọmọ Yorùbá nìyí ojúlówó ọmọ Yorùbá lèmi náà. Nǹkan tó bá máa dáa fúnlẹ̀ wa tó máa ṣe wá láǹfààní gbogbo ara ni mo fi mọ̀. Now nípa message tẹ sẹ́ǹsì wa ẹ̀rẹ̀ sẹ́ǹsì orí platform ẹgbẹ́ ojúlówó àti ògidì ọmọ Yorùbá. Ẹ rí i pé lórí platform mo delete ẹ má bínú. Wọ́n ní yìí tẹ sẹ́ǹsì mi ò delete mo fi síbẹ̀. Ṣé rí nǹkan tó bá ti máa di pé ó máa dá confusion sílẹ̀ sáàrin ẹgbẹ́ I don't approve it. Màá dẹ̀ ṣàlàyé fún yín. Mi ò hate yín o. I like the way you have been struggling for almost 30 years. You've been on this issue. But we cannot continue to do the same thing repeatedly and expect different results. No. Ṣé rí nípa restructuring mi ìkàkíní ẹ̀dílẹ̀? The moment mo ti rí pé restructuring everything is all about restructuring or regionalism. I decided not to continue to read it. Màá dẹ̀ ṣe àlàyé. Mi ìwà àbọ̀yá àlàyé mi àtẹ̀yìn lọ́rùn. But I'm not here to please you. I'm here to please myself and do what is right and best for my nation, which is Yoruba, orílẹ̀-èdè Yoruba. Now let's look at it from this angle. There is a man, a very wealthy man, or let's say somebody who has a plot of land, maybe 1 or 2 acres of land, who are called flats, about 8 flats. Sorry, ilẹ̀ yẹn. Àwọn yẹn wá rent ilẹ̀ yẹn. And you are one of those who rent one of the flats, maybe 4 bedroom each. Ẹ wá rent ẹ̀. And gbogbo yín lẹ wà independent of each other nínú lórí ilẹ̀ yẹn. Now, anytime ni landlord ló lè sọ pé òun fẹ́ increase owó ilé ẹni tí ò bá tẹ́ lọ́rùn kò kó jáde. Anytime ló lè ṣe òfin bó ṣe wù ẹni tí ò bá tẹ́ lọ́rùn pẹ̀lú ìjáde. Tó bá ní pé wọ́n fẹ́ ṣí rúùfù ilé yẹn kán tún gbá kán tún tò or kán tún ṣe. If you don't like it, you get out of it, and so on and so forth. Now, that's scenario 1. Let's look at the second scenario. Ẹ̀yin fúnra yín ẹ wá ẹni ilẹ̀ ẹ̀ra ilẹ̀ ọ̀yọ́ bóyá ẹ jogún ẹ̀ ní ilẹ̀ àwọn parents yín very big. Ẹ wá kọ́ ilé tí ẹ fẹ́ kọ́ yẹn. The design, the drawing, the survey and everything was made by you according to your own taste. Bóyá 6 bedroom lẹ fẹ́ kọ́ ni o, bóyá 10 flats ni o. The decision is purely yours. Ẹ lè decide pé solar lẹ fẹ́ lò. Ẹ lè decide pé both solar and electricity, NEPA àti generator lẹ fẹ́ lò. You have the full right to make that decision. Now, ẹ lè decide pé kànga rẹ̀ mo fẹ́ gbẹ́ síbẹ̀ or borehole mo fẹ́. Ẹ lè decide pé kápá 2 tàbí 3 tàbí 4. Ìgbà tó bá wù yẹn lè wọlé, ìgbà tó bá wù yẹn lè jáde. That's your own property. Nobody can claim it apart from you or your children. Tẹ́ ọ̀tá yín tẹ́ bá dàgbà tẹ́ bá dògbò tẹ́ kú tẹ́ bá filẹ̀ àwọn máa jogún ẹ̀. Àmì ìrandíran wà ń bẹ̀. But téèyàn bá wà nílé rẹ̀ ní rent tó bá kú kò lè jogún kankan. Àwọn ọmọ ẹ̀ máa jáde ni o. The landlord will give them the children and the wife quick notice.
After bá tún renew tenancy yẹn. In your own house, you don't renew tenancy. It's your permanent structure. So the first scenario, Timo paint, I think you should be able to understand what I'm trying to drive at. The first scenario, ento nile. That ile Nigeria ni. Ento nile, yani president of Nigeria, or let's say the federal government of Nigeria. Ile tẹ́ ń gbé, ìyẹn ni region. Let's say we have 8 regions. Okapo, Okapo was self-dependent as a region, but we are still living within Nigeria. Anytime the federal government be actually okay, òun fẹ́ demolish ilé, everybody jáde. Òun ò tiẹ̀ like àwọn ilé, ariwo ti pọ̀ jù, Okapo ẹ kó jáde ńbẹ̀, òun like ilé. Àbí nǹkan tẹ́ ń ṣe ò dá, ẹ sanwó lé, ẹ san tax ẹ ṣe. Wọ́n lè gbé anything wá. You have no right to contest whatever except about loss courts. Court tẹ́ ń lọ court Nigeria ni. Judge tó máa bá jọ́ judge Nigeria ni. And body language olórí Nigeria náà máa wò. You see, at least everyone gbogbo nǹkan tó ń lọ Nigeria sí. It is the body language. They don't care about you or your wife or your children. Wọ́n ti sọ pé tí o bá tẹ́ ń lọ́rùn kẹ́kọ̀ọ́ jáde. Where do you go? But when you are in your own, you have your own building. You have your own structure. To jẹ́ pé ẹ̀yin fúnra yín, you build it at your own convenience and you lavish money on it the way you want. Everything that you needed is there. Nobody can challenge you on that because you have your documents. Now, regional proposal tẹ́ ń gbé kiri. Let me draw your attention back to pre-96, before the military coup came up. We had about 3 or 4 regions: the West, the East, the North, and the Middle West, Middle Belt. We were land strife at our own pace. But àwọn kan dé lọ́sàn kan òru kan, wọ́n dá gbogbo ẹrù. It will always play. This kind of measure can always be played over and over and over again. Ṣé rí kò sí tó dáa tó pé ká wà ní òmìnira ara wa. Kì í ṣe òmìnira tán fún Nàìjíríà o. Tí wọ́n náà fún wa lómìnira tó jẹ́ pé British ló ṣe ń control wa. Everything about Nigeria, British àti Fulani. Because wọ́n rí Fulani pé wọ́n á wà easy àti manipulate. Ṣùgbọ́n àwọn Yorùbá, they see us as much more, we are more than able. Wọ́n mọ̀ pé àwọn ò lè control wa, we are not that kind of person. Wọ́n mọ̀ pé àwa kàwé, àwa ní ọgbọ́n alóye. Ìdí tá fi, at least kò yẹ kí jẹ máa sọ history wọ̀nyí fún yín. Ìdí tá fi yẹ igi mọ́ Awólọ́wọ̀ ń di nìyẹn. They don't want it. And they will never, wọn ò ní ever gbà. This regional proposal tẹ́ ń gbé kiri yìí. Mo ti ṣe article kan, mo ti ṣe recording kan lórí ẹ̀ ń gbà some about 2 months or so ago. Tí mo ní dead on arrival ni. Nígbà tí bàbá ẹ̀ Banji Ayélógé àti one Mr. Kaponda tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ káàkiri tí wọ́n ń dúró tí wọ́n yòmọ̀ ní ẹ má wọ́ọ̀rì ara iṣẹ́ rí Fúlàní àwọn tó ní Nàìjíríà, you know them already. They are born to rule. Wọ́n sọ lójú yín. They took over the land of gbogbo Hausa. Wọ́n gba ilẹ̀ Hausa máa Hausa lọ́wọ́. The British didn't say anything all throughout that time. Gbogbo wọn yẹn ṣe tán pa àwọn Hausa yẹn tán gbalẹ̀ wọn tán ṣe. British government òwú kọ́ pọ́ pé nǹkan tẹ̀ ṣe dà. Títí tá fi ń pààyàn ní Benue, Plateau, Bauchi, Taraba, nǹkan kan. Ǹjẹ́ ẹ gbọ́ kí British government lanu sọ̀rọ̀? Because that's part of their plan to take over Nigeria. So àwa easy fún wọn láti máa milk wa, láti sit down our resources. Tó bá jẹ́ Yorùbá ló pààyàn,
tó ṣe bò yẹn ẹ̀rí wọn á ti pariwo síta. So Dr. Taiwo ẹ jẹ́ ká ṣe rí agitation for regional government yẹn kò ní work. Tí Tinubu mo mọ̀ pé Tinubu tiẹ̀ ní approve ẹ̀ náà because kì í ṣọmọ Yorùbá ìlọsíwájú àti ìtẹ̀síwájú Yorùbá kò jẹ́ lógún rárá. Tinubu is half Fulani or Hausa and half Yorùbá. Màmá ẹ̀ nìkan ní Yorùbá. Ìyẹ́ bàbá ẹ̀ kì í ṣọmọ Yorùbá. Wọ́n gbé wọn wá sí ìyẹ́ ẹ̀ wá ṣe alábàárù lẹ́kọ̀ọ́ ni. I don't need to go into that history anymore. Àpọ̀lọpọ̀ èèyàn ló ti gbọ́ ló dẹ̀ mọ̀ kó dẹ̀ jiyàn. Ṣó yẹ yín sìn? Bọ́n bá gbé bill yẹn dé National Assembly. By the time they put it to vote, ẹ rí i pé wọ́n máa vote it out ni because they have the majority. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tá máa gbà wọlé ìyẹn àwọn ará north yẹn. Wọ́n máa ń sowó pọ̀ tó bá ti di irú nǹkan bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ tó rí pé lára àwọn èèyàn wa ní south ní wọ́n á tún jọ́ wọn. Wọ́n á fowó bribe wọn. Àwọn ọmọ nǹkan ibi tí witness wá wà àwọn legislators were láti this part of the country. The people in the north knows that the moment they put some 50 or 100 million, 200 million, answer in the sínú account wọn, kíákíá náà máa support pé no regional government. Wọ́n á convince wọn to the extent pé kò lè pé yín, ẹ jẹ́ ká bá ṣe ń balọ̀ yìí, tá à ń jẹ, tá à ń mu, tá à ń ṣe, ó ti dáa tó. So that's number one, kò tiẹ̀ ní wọn ò ní gbà wọlé. So ìyẹn number one. Number two tí wọ́n tó máa ṣẹlẹ̀ pé assuming without admitting wípé by one miracle or the other ó wọlé wọ́n gbà Tinubu tí Tinubu bá lọ after 4 years or 8 years the next government tó bá wọlé wọn Dr. Victor Taiwo this Nigerian they will never allow Igbo to become president of Nigeria. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn pàtó kò sí. So it is going to be Yoruba Fulani. So tí Tinubu bá kúrò bẹ́ẹ̀ immediately wọ́n ti ń prepare ara wọn either Shettima or El-Rufai or whoever. Ṣé gbogbo regional government yẹn wọ́n á dànù ni ó tán nìyẹn wọ́n á kàn gbé presidential editor or whatever. Wọ́n á nullify and everything back to. Then again, that's number two. Number three, káàtì ẹ̀ sọ pé wọ́n fún wa ní regional government. The Fulani still have the rights because we are still within Nigeria. They have the rights to come and disorganize, to disturb, to kill and to maim in our region. But Tabani, that is the bad side of it. Kò sí ire kan bó ti wù kó kéré tó àbí àǹfààní kan tí regional government máa fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣùgbọ́n lẹ́ ń gbọ́ tán ní British Prime Minister Foreign Secretary David kínàpé Lamy tó tún ti ń propose and ti sign another 50 years to continue to put us in these hard conditions. 2075. Kí ni guarantee pé by the time tó bá kù 3 years wọn tún ní wá with another extension. So what is worth doing at all? It's worth doing well. Tá a bá ní tiwa nǹkan tiwa ló ń jẹ́ tiwa. We'll be able to plan and develop our country in a way that will be suitable for every son and daughter of this country. Kò sí pé 4 years again Fulani ló máa rule another 4 years Igbo. Yoruba ni all through. From everlasting to everlasting, it is Yoruba. Yoruba ni èdè wa. We have our own currency. I don't need to tell you all this. We have our diplomatic passport. We have our missions all over the place. Investors will come to our land because we want insecurity and so on. We go. Kò ní sí tó ń jẹ́ insecurity. Gbogbo wọn ni cultism, gbogbo nǹkan rádaràdà wọn. Kò ní sí because there will be more than enough for everyone. We are not bringing Nigerianism into Yoruba land. No. Ibi tó dé yẹn ibẹ̀ ló máa wà. We are going to start a brand new. Our constitution will be impeccable. Kò sẹ́ni tó máa kówó jẹ because you will be adequately rewarded for the job you do.
so kò ní sí pé o ní ojú kòkòrò fẹ́ kó bílíọ̀nù nǹkan kan jẹ kò sí. We will be in control of our own destiny. The Yoruba people will handle their destiny in their hand. Gbogbo wa àparò kan ò ga jù kan lọ. Whether you are maybe the prime minister or you work according to our constitution. Tó bá dẹ̀ kọjá yẹ ìrìkọ́ kò dàbí eléyìí tán bá ti débẹ̀ tán ti di ọba kò sẹ́ni tó máa dọba o. Àwọn ọba wa wà ní ipò tó fit wọn. Kò ń ṣe ilẹ̀ Yorùbá ní chairman of a council or local government máa pàṣẹ fọba. Kò ní sí governor tó lórí méjì tó máa gbé ọ̀pá àṣẹ fún ọba. No, we go back to how it was pre-1914. 1914 to date láti bá gbọ̀n kan jẹ́. Àwọn tó ń propose another 50 years ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Since 1940 developmental progress wo láti ní nílẹ̀ Yorùbá kò sí. Ẹ compare developmental progress of Nigeria and that of Britain. Ibo ni Britain wà in 1914 economically, structurally, financially and everything. They have moved on. Many countries tí ò tó wá as a Yoruba kingdom gbà yẹn tí wọn ò tiẹ̀ lánàá pé wọ́n ti bá wa wọ́n ti jù wá sẹ́yìn. Where are the factories of those days? Where are the industries? Where are the international communities that were here? Gbogbo wọn lọ GBO dà, UTC dà, Leventis dà, Lena dà, Bata dà, Berek dà, Exide Battery dà, Leland Motor dà, Volkswagen dà. How many? Dunlop dà, Michelin dà. Àwọn díẹ̀ tí mo ṣe rántí nìyẹn o. More than gbogbo àwọn textile mills tó wà gbogbo náà wà. Gbogbo steel rolling mill àwọn dà. Ṣé bá ṣe máa bá lọ for the next 50 years ni? So Dr. Victor Taiwo, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká tọ̀ sójú kan. Kò lè pay wa, regionalism kò ní ṣe àwa láǹfààní gbogbo ilẹ̀ mọ̀. Ẹ má jẹ́ ká máa fi ojú kan wo pé ètò tí wọ́n náà ṣe yẹn gbogbo wa lọ́mọ Yorùbá. Èyí tó pay mi ni pé ká gba nation wa. If a ní àwọn country tó jẹ́ pé wọn ò ju bóyá náà fi 1 million and they are doing well. They have everything at their beck and call. Àwọn ló máa ṣòfin tó máa pay for wọn. Àwọn ló máa ṣe everything. O lè wá sílùú wọn kó máa ṣe rádaràda. Irú ìtàn Fúlàní ṣe ìlú nílẹ̀ wa tí ṣebí Tinubu ń gbọ́gbọ́n tó ń ṣẹlẹ̀. Ṣebí wà láyé Tinubu. During his regime kọ́ náà pa ọba 4 tàbí mélòó kan nílẹ̀ Yorùbá yìí. Ṣebí ilẹ̀ Yorùbá yìí náà ti pa Olúfọ́n Òfìfọ́n. They need nothing. Nobody has been arrested. Ṣé yẹn á ṣẹlẹ̀ tàbá gba Yorùbá nation? Mo ń bèrè ni. Ṣé á ṣẹlẹ̀? But tàbá ní region ẹ̀yà manage yẹn. Ṣé rí tí ò bá ṣe jẹ ẹ má jẹ àjẹ́? Kò sí ní tá manage ní region. Fulani will still come over here because they have the backings of the British government and they will always back them up. Now, when Nigeria is a secular state, in North, they operate Sharia and nobody can challenge them. Ṣé àwa Christian ṣá lè ṣe? Kálínà àwa náà fẹ́ràn canon law kí gbogbo àwọn gọ́vnà ilẹ̀ Yorùbá kan ní bàbá kò tí ní dogun. Ìgbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ kí ló Ọbásanjọ́ ṣe gẹ́gẹ́ bí president 8 years as a civilian president and 3 years as a military because àwọn Fúlàní àwọn North ló ń control àwọn náà ló sì wà tó ń control Tinubu dè ní. Àbẹ́ẹ̀mọ̀ ẹ wo Àbákíà rẹ̀ wọ́n gbé ní àgbàtà during the era of Buhari wọ́n charge sí court wọ́n lock ẹ̀ up. USA ní pé ká gbé wá kó ayéjọ́ wọn release ẹ̀ o. Ẹ wo Bọ̀dé George Bọ̀dé man leader of the military ala ìyẹn náà wọ́n charge ẹ̀ terrorism offences wọ́n bá ṣẹjọ́. Nígbà tán halẹ̀ mọ́ Tinubu immediately ló release àwọn méjèèjì yẹn. But kò ní God
láti release Ìgbòho pé kí Ìgbòho ní freedom. Ìgbòho ò ṣe, Ìgbòho ní anything, kò ní offence, kò commit crime. Wọ́n bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n freeze gbogbo account ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ 20 billion tán ní kí wọ́n release fún, wọn ò fún. Tí federal government, federal high court ń Ìbàdàn tó ní kí federal government san, lè ní wọn san. Tinubu ò san ọkàn. Ṣùgbọ́n tó bá jẹ́ Fúlàní náà award irú kìíní yẹn fún, á ti sanwó yẹn. So it is like that and it will continue to be. Let's face fact, brother mi. Nǹkan tó pay wa, let's fight for it now. Ká má fi iná sórí òrùlé ká máa sùn. Tí a bá ṣe lénìí, ìtàn burúkú là ń palẹ̀ fún ọmọ wa lọ́la. Àṣé o, a kú. Bàbá gbégbèsè tá solidify ara wa, tá consolidate gbogbo nǹkan tá ní, ká tọ̀ sójú kan. We achieve our goal. God is with us. You are a Christian. God was with the children of Israel. Gideon went out to war. He called out, he gathered people. He gathered some people, 12,000 in number. I want to follow Jagun. And the people that follow Jagun, they were 120,000. Very well built and strong, formidable military. Ọlọ́run ní 12,000 ti pọ̀ jù. Wọ́n reduce wọ́n ní gbogbo àwọn tí ó bá lè lọ tó bá bẹ̀rẹ̀ 2,000 padà sílé ó kù 10. Ọlọ́run ní 10 ti pọ̀ jù. At the end of the day, they selected only 300. And these 300 went to war and conquered that 120,000. Kì í ṣe 300 people yẹn ló ṣe. That was the power of God. We have God on our side. We can win this thing. Ẹ̀rù jẹjẹ. Gbogbo àwa tá à ń sọ pé regionalism ẹ̀rù ló ń bà wá. Àti mọ̀ pé that is ká fi placate wọn. No, let's do it now once and for all. So that ní di ẹrù Fúlàní báwọn Fúlàní bí Hausa ṣe di ẹrù Fúlàní títí wọ́n ti mọ̀ pé tá a bá faramọ́ that 50 years extension within that 50 years Fúlàní will take over this land. Ó tán àmọ́ ìpá àwọn Ìgbò lè má gbà ọ́ ìjọ lè má gbà ọ́ àwọn á defend ilẹ̀ wọn. Ilẹ̀ Yorùbá ẹ̀ gangan ò lè sùn lẹ́yìn wọn ibẹ̀ náà fẹ́ tí kò because wọ́n mọ̀ pé resources tó wà ní ẹ̀wọ̀ àwa la ní sí. Àwọn ló ń control Tinkan Island, àwọn ló ń control Apapa Port, àwọn ló ń control MPA. So they want to take over everything pátápátá. Gbogbo ilẹ̀ wa pátá kò di tiwọn. In tó ṣẹlẹ̀ nìyẹn. So èmi ò lè support yín, mi ìdẹ̀ lè jẹ́ kírú program tẹ gbé wa yìí kó wà lórí èmi mo lè fi sílẹ̀ sórí ọ̀dọ̀ tèmi mi ò ká o. I didn't right. Because so I'm gonna leave it like that because I gotta go now. We got the message. Shari about Dr. Victor Taiwo yẹn mo ti fi ojú ẹ̀ ẹ̀yin tẹ́ bá mi tó ń pè bẹ́ẹ̀. Let me switch up my camera here. Ẹni tó ń pè ní Victor Taiwo nìyẹn. Àwọn lè bàbá 419 ni wọ́n náà ti ń ṣe Yorùbá Nation for 30 years. Ta ló ń bá ṣiṣẹ́ tó ń ṣe Yorùbá Nation for 30 years tó ń bá wa sọ̀rọ̀ regional. Ìgbà tá bẹ̀rẹ̀ Yorùbá Nation gbogbo alálọ́ pé wá kò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀ o. Kò sẹ́ni tó mọ bàbá ẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ arákùnrin tẹ́ ń rí tẹ́lẹ̀. Àwa ní mídíà tá ṣe lọ ń pè wá kó wá bá wa sọ̀rọ̀. Bọ̀ kò fẹ́ wà lábẹ́ bàbá Akíntóyè, òun náà fẹ́ jẹ́ his own leadership of his own. Òun náà fẹ́ di leader. I haven't got the time now tó bá dìrọ̀lẹ́ a máa ṣe more program. I gotta go now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí Yorùbá Nation no going back. Àdìṣe lásán, bye for now. Tó bá dìrọ̀lẹ́ a máa ṣe ìtókù. Mo ní láti lọ nísìn torí kò sí time rárá báyìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì náà. Ẹ bá wa pín program yẹn kẹ́ bá wa sọ fẹ́ lómi pé fraud olè regional government olè restructure olè gbogbo ẹni tó bá ń pariwo regional government ẹ là kò mọ́ wọn lórí olè ni wọ́n jẹun ni wọ́n bí àṣà bàbá Èkìtì olè ni wọ́n criminals ni wọ́n ẹ gbọ́dọ̀ fún wọn láyè nílẹ̀ Yorùbá ọba ni olóṣèlú ni èèyàn ńláńlá ni tó bá ti ń pariwo regional government 419 ẹ lé wọn léré. And it's very low. We need to learn this because time is very, very pressed. I gotta go now. So bye for now. Have a very good afternoon.